Ṣẹ́lá nàbì Muhammad. Sọlá lọ́wọ́ lẹ́yìn wa sọlá máa wà látà náà sọ̀rọ̀.
batik ba meje di imu la tanazau e ma se eleya meya la tanazau e ma se iwo oju mi emi oju o wala tanazau e ma se awalada awalolohun ke awalolowo eyin ni talika wala tanazau baba wa lo tule leye awon baba yin lo kogun jalu e wa ni ija oni tan laila wala tanazau baba la tanazau e ma se bi tawon tanan atabushana bari tawon tanan agbole sagbole won aja nbe ogun odun ogbon odun ko ni tan wala tanazau ta baba bi won wi pe ada ko kilo faja ala amurin ta fi hin ora ka ye ye ba ina ni won ma nja si pe iyawo won ti won fe njo kini ana lo da mi si baba wa lara wala tanasa o wa lo be o tu wa fi date si pe gbogbo January 25 o ija ni o wala tanasa o o wa ke awon lori lo asasi mo do ọlọ wa ni e ma se be ma fatafun salu ori ro pa to sele sawon tane ko mo ba sele si yin fatafun salu ibi ti gbo mi si omi o to ba nbe kini o sele nbe fatafun salu al fashal tan ba dana koni ko ti na na ba wa jo en ti won tori e gbo mi kan o ni jina fatafun salu e kasi ti o se ro mo la fatafun salu ẹbọ bara yin se fanfa padi wi pe ma wa se nti o ni tọlọrun lọrun wa te de abari ko ilu ti elekeji ninu ti o mo be nilu ti won ti se fanfa ni wi pe ti won ba se abari ko se suru ti won ba wa jaja na ta ba jaja na dari gbogbo won wa para won tan ko wa ni sikaro jiri mo ni ilu na mo Allah ayo ma wa toka si pe ah ilu yi nigba wa se jagun jagun ni won o fara gbogun lo na wa te se abari ko wasibiru ba lo soda nabi muhammad sallallahu alaihi wasallam alek muhammad ah awon ti yo mba nabi ti lo le sallallahu awe lo fa to ba ja pe so ni ti mo mo lana ni won yo ba nabi ko ja sallallahu alaihi wasallam ah allahu akbar allah alek muhammad sallallahu alaihi wasallam to ti ta ba be so solution e kan ninu awon elebo only is of no use talking about problem unless you talk about the solution kode ko boju mu ke ma salaye ni pa to fa gbo mi si omi oto afi ke wa ona abayo si ona abayo la koko so yi ki wa la won kan to le fa gbo mi si omi oto qala rasulullah sallallahu alaihi wasallam alek muhammad o so bayi ni pe la tahasadu oni ori oni balẹ ko mo yi nkan ni enu won enu won ti mo fe wi in da kensin won ti jise fun mi pe lagbara olohun tin ba ri date mi fa won ninu osu ya to tun wa si mi se mi tahasadu be ti ri tele lodo dolu allah olohun o si jo ma ri be si amen so I tell ibi to da keyin o ti gbiyanju ati sise ni ibi ti won ti kiyan ku se be ni de ni so ni ninu aye ti gba wa si ti lo ti si wu yan lori isori je kan isori je kan ta asaju adep muhammad ibn bu elada ti sallallahu alaihi wasallam ela kun be yan ba mo wi pe ohun le tara nabi sori re yonbu e ti nbo sallallahu alaihi wasallam aya be ni ibere ogun ni awon ti mo fogun ni abi ka jina si la ta hasadu baba kogun omo láyè kan wípé a bá ti fẹ́ rí ni ẹnìkan lọ́lọ́run ó kọ́ dá lóhùn ẹni ọlọ́run bá wá ní ó yọrí jẹ nìkan lọ látàhásàdú ẹ mọ̀ bínú ẹ̀. wà látàná jásù. ẹlẹ́kejì ebi tó ti wúlò ní látàná jásù nínú tí màá ń fọgun òun náà ni ká máa jẹra wa lẹ́yìn àbí ká máa fara nira wa ẹlòmíì fẹ́ tó bá rajà ní tẹ́pẹ́ ní tàná jùsù oníkéyìn ó rajà kọ́ wa gbọ́ pé ọjà náà fẹ́ wọn
tawe yan si mo po ni ko ma wa wo dodo re ko ni ko si ko si koda won se ko ni store ni koda won ti ko gugu e ta ti reti gba ti o won ko le ta o si ra lopo latana jashu be aba wa se be to ba je iwa re ti won ba mo mo ohun mo ninu won ni eni to la nada ni oni ni oni iwa to lo ni oni won ba eni to lo ni maki olola awon ti olola mbole ye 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 latana jashu adabi ni tolorun ba ko re soke sallallahu alaihi wasallam ma para ni awon ni bara te jo nse ko ma je pe ni jo ti wo na o ro wi pe ko se ti won wa dodo re ti won ni ri tolorun ba yo mbo mi iwo na pada na won sibe won si gi o lori wala tabagadu aleke tambe la tabagadu e ma je abinu ara wa e yan gbe moto to dabo o wa ni ori ori bi won pa ti sorun din e ja ko e gbagolo ko lona agolo miliki abiti abiti to tabagadu awa ja binu ara wa wala tadabaru e ma ti ama tapo oro so laarin ara wa gbogbo awujo ti won ba ti n jara won niyan aseyori odun oni de ba o wala ya bi bado ko ala baibadi kana si gbodo lu owo agbara lori ara yin enikan ti naja pe ohun ra won si ti jo so won ti jo duna dura lodo eni to ni 50 naira oni ma sanwo e amaye fun mi dotola elomi wa de oni wallahi mo ni ama lagbaja ti o ti yowo re lagbaja ti yowo o wa ni loni oni 50 naira oni mi o fun 100 naira o wari mo ra lodo naira o si gbowo e ni se ni sin ateni to se be ateni to ta ogun ni o dale ijo ti o ru lai ti ma wa kuno ibadalla ke wa na alabi ni e ja gbera wa ni go kuno ibadalla hi kwanen be yan ba wa loke felomi be yan ba wa ni le mo fe n to wa loke to ba subu wo na o lole ori e ni o jale al wa ba lo bi hadisi keji nipa net muhammad sallallahu alaihi wasallam a eni ta wo ba wa nbe laarin won e de ko e je ma bo je ibodi wa si gbogbo eyan to ba se eyan ta ba ni gbon mi si omi o to e je lu oro olohun olo ni fa iza ledi bainaka wa bainahu adawatun kanahu waliyun amin e ya ma se eyan eyan si ma binu pe ara ba ja se mi o dun mi ama eyan ki ni eyan sinu aha islam o ta ko pe lagbaja se mi ti n ba si ranti yo ma dun mi o sele sa nabi muhammad sallallahu alaihi wasallam eni to pa sayyidina hamza o pada gba islam masha allah ta nabi si mo pe n to pa ohun legbon ni to kon ku ni allah arabi ni pelu ogun lodo olohun wala ti domo aljanna aljanna ni o ama to se yi ma dun mi dakun tori olohun gbogbo igba ta ba wa mosalasi ma joko so kankan mi ibi ta ti ma ri o ki ma se kutuba ji ma ki ma wa wo keke waju re o ma ran mi leti aburu to se mi o saburu mi ke o se yan ko si dun ni ama ke yan ma le mi aforiji ni o da masha allah naam qala rasulullah sallallahu alaihi wasallam anabi muhammad ba yon bo e tukuta wa bi wa bul jannati yawmal sinani wal kamisi wa yawmal khamisi anabi ni to ba di jo monday awon to yon bo anabi tin bi ni sallallahu alaihi wasallam tukuta wa bi wa bul jannati yawmal sinani anabi ni to ba di jo monday atojo alamisi ni bo dun lo gbogbo ojo aye yanyan ojo na la awon malaika ma nsilekun alijanna fawon tin be laye allah fawon tin be laye pe awon wo ni ka to koruko won si register kan wa alijanna lope awon lo to kan lai ti ku fayuji faru li kulli abdin la yushrik billahi shay'a ama wa ti won ojo olohun ni ba inu je amin ogbo ona le fi mo ri yi amin ogbo ona le fi mo ga amin wala nabi muhammad sallallahu alaihi wasallam alabi wa ni fayuji faru li kulli abdin gbogbo ẹni tí ó wà wà lìjánà ọjọ́ alamisi kì í ṣe gbogbo èèyàn kì í ṣe gbogbo èèyàn ni ó wà lìjánà ọjọ́ monday gbogbo ẹni tá a bá tú ẹrù ẹ̀ tá a rí pé kò mutí kò ṣe ṣìná kò purọ́ kò pa ẹlòmíì lẹ́kún kò sì gbẹ̀mí ọmọlàkejì. ilé rẹ̀
ju la nka ti ti o se ebo pelu olohun pelu olohun ni ba ni ninu je olohun ni dunu ninu gbogbo eni o to ba ti yan se ka bo won elomi ninu je ise bo pelu olohun la yo se re ki bi la ise gbogbo eni ti o ba ti se ise bo pelu olohun illa raju la nka ma ti beni wa baina ki baina hu wa baina ki shahana alaje wa koli koli eba yonba nabi be ti dehun sallallahu alaihi wasallam ene wa soke ke yonba nabi sallallahu alaihi wasallam ani ma pada si aburu amina alabi wa ni ninu to ba di jo monday ati jo alamisi enikan soso ni won ni je ko wole ti won ba tu eru ewo ta ri pe eyan dada ni omo lu abi eyan ni oniwa o si ma kirun o si kirun e se ni baba e si se dada alijana e ko rugo e sibe won la won ko e se te ba wa ni kilode won wa ni in to fa ni wi pe ohun ateni kan ja won si ba won so titi won gbo olohun ni forije hmm alebi o wa la won malaika o wa so o nzuru azai e ma wo e ma lo won lara atta yusliha ijo ti won ba pari ja ngba won ni e to lo ko ruko won so ma alijana allahu akbar bi won ba pa lori won de wu ewu ni o da bo ba pa ni kun wa do ku oro ka so ni won ba ko wu lo fe ti o ba pa lori Sasara ni ba ko